thing that is more powerful than bomb that we use nowadays to go and pet them. Each of them. The people, they didn't mount on us, they mounted on elephants to show how powerful they are. So when they get to the place, then the elephant will serve as a caterpillar to what? To demolish Kaaba. Then Matala asked the bird to be petting on them the definitely weapon that is more than the bomb. Therefore, Almighty consume all of them with that thing. Then Almighty reserved it. That is to show that Mecca is what? That is Kaaba is is Baitul, is the house of Almighty. All this story was told to Prophet Muhammad when he came to this world. Then when he started, when Almighty raised him up, he started as a person. Then from him, he conversed to his wife. Then from there, he started. That is why when you want to work, when you want to minister, start from your own work, start from your own home. Don't go out. Start from your own house. That is where Prophet Muhammad started his work, his ministry. Therefore, when he was able to convince his wife, the children, the relative, then he now went out. Then, as he was moving, then different people discovered that the movement, it was castigating. It was enlightening people. Let us look at it that way. It was enlightening people about the virtue of only one God, as against more than 300 idols that have been worshipped in Mecca. Then from there, they persecuted him. Even they killed a lot of Muslims. Then there was no order from Almighty that when they kill you, you kill them. Almighty was saying that just endure. They were killing some Muslims. Then Almighty, the Muslims, they prayed to Almighty that grant us the opportunity of leaving this place, because there was no rest. Similar to what is happening in some part of the world when there is no rest. Almighty doesn't say that. Almighty allows us, if you have a means of traveling to where you will be able to worship Almighty, very well, you try it, but make sure that if you can be able to correct the economy, to correct society to righteousness, you can do it. But when you see that the persecution is too much than what you can bear, then you can leave to where you can be able to worship God, because there is no excuse for anybody to say that because of this factor you are unable to worship God. Then God gave them the opportunity that you can move. But before they moved, Muhammad as a good leader, he sent a group of Muslims to some other places. Then when he sent them out. After that one, then he himself moved. His movement from Mecca to Medina is known as Hijrah, as everybody understands. And what is very important in that one is that before he moved in Mecca, both Muslims and the non-Muslims, so alhamdulillah, we are going to work. We are going to do more justice to this one. I believe that the scholar is much around. Let us have a short break, so that we are going to have him, and you are going to hear detail from him. Let us have a short break. You are welcome back on to Using Islam, and we have been telling you that the guest is coming. I think
Alhamdulillah that the guest has finally arrived in the studio with me. Is Al-Hajj Sheikh Raji Qasim Afkas. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Yes, before you come, we have entered into your garden, and I believe that as you have come, you are going to enlighten us the more. We were talking about Hijra and etymology of Hijra, the cause. We said that the main cause is persecution of the religion of Almighty Allah in the presence when Prophet Muhammad was still alive. Then the persecution led to Hijra. I want you to take it from that aspect. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نعمده ونستعينه ونستغفره والصلاة والسلام على سيدنا المرسلين وعلى آله وصحبه ومن تبعه بإحسان إلى يوم الدين. Amen. الحمد لله رب العالمين. All glorification be to Almighty Allah, the Lord of the universe, the fastener and designer of our life. May peace of Almighty Allah be upon Prophet Muhammad sallallahu and his companions all together. As regards Hijra, Wama bimana Hijra, the meaning of Hijra, al-Hijratu Nahan, al-Hijratu al-Muhanawiya wal-Isabiya. That is the Hijra from the concept. The one that is a migration from one place to another on a literary meaning, but from the Islamic concept, al-hijrat, al-khuruj min makani al-kufru ila makani al-Islam. That is migration from where there is you are not allowed to be worshiping your Lord peacefully to the place where you can be able to do the religion. So that is the type of the Hijra Prophet Muhammad sallallahu did. So Hijra from Makkah ila al-Madina. So from that question, from Hadith and Nawawi, the first Hadith, that innamal a'malu binniyah wa lakum li imri man nawa. Like you said, because of there is no time, I cannot be able to be explaining. Because we are still going to, it is bilingual today. Okay. So the all actions will be judged according to intention. I want you to look at what are the persecutions that the Muslims suffered during that great time. It was hardship, through hardship. It was inconveniences that came away. The Prophet was experienced. So when the disbelievers planned to persecute him, to kill him, or to put him in exile. So there the permission comes from Almighty Allah that Prophet Muhammad sallallahu alaihi wasallam should leave Makkah. So as a result of inconveniences, as a result of persecution, because there is one higher from the Holy Quran, أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك أو وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ. That they were prepared to kill you, to imprison you. So, and others, they have official plan. So they plot against Prophet Muhammad sallallahu alaihi wasallam that what is the best way to to execute him. So they plan. There is one that came to them, that is Najid, that is Satan, Iblis. So it's one of the planner. So that if you try to kill him, it will bring another thing from the companions and his followers. That okay, they try to do another thing. The best thing is to imprison the prophet. They still resort to another thing, that if he is imprisoned, his followers protest against that act. So apart from that, they now resolved that we have to, put him in her side. So when the permission comes, Prophet Muhammad sallallahu alaihi wasallam have no other choice than so that to make the land peaceful for the followers and for all others in order to avoid bloodshed. So that was the reason why Prophet Muhammad sallallahu alaihi wasallam ran to the house of Abu Bakr Siddiq. So from there, he told Abu Bakr Siddiq that permission has come that I have to leave for Medina. So
the Abubakar was overwhelmed with joy and was shedding tears. And the reason for that was that he would follow Prophet Muhammad sallallahu alaihi wasallam to Medina. Was crying, and that was crying of joy. So from there, Abubakar has prepared to camel already. So from there, because it was not by willingness that Prophet Muhammad wanted to leave Mecca. So because he loved Mecca, it is his schedule. He don't want to leave, but once the command from God has come, so he has to leave. So from there, they went to they prepared and they make arrangements, impromptu arrangements. So by the time the prophet was about to leave the Ghurfa, his house, so Sayyidina Ali was put on bed. So when he left, so through there is one higher from the Surah he was reciting Surah Yasin, والقرآن الحكيم كلامنا المرسلين تنزيل العزيز الرحيم لتنذر ما أنذر فهم غافلون. So as a result of that, he take dust and put it on the unbelievers. So from there, it was miraculously safe. Education nítorí ẹlẹgbà ni a fẹ́ ṣe ètò yìí special ni ó dáyọ̀ sí ta àwọn ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ jẹ́ ká lù ní Yorùbá ìjìrà gbogbo àgbáyé ló mọ̀ pé kàlẹ́ndà tẹ̀lé ọdún mi máa ń pè irú kàlẹ́ndà wo ni. Kàlẹ́ndà ìjìrà ò ní kàlẹ́ndà títí mùsùlùmí tí àwa mùsùlùmí ń lò nítorí pé a ní oríṣiríṣi àwọn kàlẹ́ndà, a ní Julian calendar, a ní Gregorian calendar, lunar calendar. Lunar calendar yẹ ó ní ṣe pẹ̀lú ìjìrà calendar tó jẹ́ sí wípé mùsùlùmí fi ń ṣe òǹkà ọdún. Calendar òpin ọdún tó pin Sùlẹ̀híjà ó ní òpin ọdún mùsùlùmí. Táwa ti kó nínú Sùlẹ̀híjà á wà bọ́ sínú Muharram 1. So ìgbà tí ànábì lọ ó ní Sayyidina Umar òun ló make arrangement wípé kí làwọn mùsùlùmí kí làwọn ló fi máa ṣe òǹkà ọdún wa. Ó ní wọ́n fi wá gbé gbogbo òǹkà ọdún ní fi wá àtàjẹ̀ mọ́ ìjìrà tó fi di ìjìrà calendar tó yóò máa jẹ́ láti máa ṣe òǹkà ọdún àwọn mùsùlùmí. bí ànábì ṣe mú fò bó ṣe kúrò láti Mẹ́kà lọ sí Mẹ́dínà ó dàbí pé ìfúnpinpin ló ṣẹlẹ̀ nígbà yẹn. Mo fẹ́ kẹ́ bá ṣàlàyé irú àwọn ìfúnpinpin wo ló lè ṣẹlẹ̀ sí mùsùlùmí tí ó fi wá sọ pé òun náà fẹ́ ṣe ìjìrà tó láti kọ́ sí ànábì sallallahu alaihi wasallam. Nítorí wípé ànábì ìfúnpinpin tó bá ànábì ọ̀nà tí ó tó ìnira ní ọba tó fi wà forced láti kúrò nínú ìlú nígbà tí àṣẹdé látọ̀dọ̀ Ọlọ́run kì í ṣe wípé ó tẹ́ lọ́rùn nígbà tí ò rí ẹ̀sìn sìn bó ṣe yẹ kó sìn. Àwọn kèfèrí wọ́n dẹ̀ plan láti pa, láti jù sí ẹ̀wọ̀n, láti ṣe lọ́sẹ̀. So gbogbo àwọn plan yìí nígbà tí Ọlọ́run á rí wípé kí àlàáfíà fi lè jọba, kí wọ́n bá má lè àtàwọn àtẹ̀lé ànábì kí ìnira yẹ kó bá má bá wọn. Ọlọ́run wá sọ wípé kí ànábì ò kúrò nínú ìlú láti lè máa rí ìjọsìn náà ṣe. Tó lọ possible pé fún ẹ̀ka ànábì ò kúrò nígbà yẹ wọ́n jẹ́ sí wípé ìtàjẹ̀sílẹ̀ àti gbogbo ẹ̀ wà níbi bí Mẹ́kà sí padà dán kò ní padà débẹ̀. Mùsùlùmí gẹ́gẹ́ bí question tẹ́ wá béèrè anybody tó bá wà nínú ìnira kan àbí ààyè kan tí ò rí Ọlọ́run jọ́sìn tó nira fún tàbí tán gbógun tì. So tó bá jẹ́ sí wípé níbẹ̀ yẹ àti rí ẹ̀sìn sìn wọ́n máa jẹ́nira fún kó náà kú kó lọ sí ibòmíì. Ustaz, a gbọ́ pé wọ́n ní àwọn kan sọ pé wọ́n ní ànábì mú ìdá lọ́wọ́ ọ̀tún ó mú Quran lọ́wọ́ òsì pé ló fi spread the Islam pé ìwọ ló gbà ní méjì bó lè ṣe bá wọn jàǹgbà náà àbí ò ní àdá ọ ìdá ni. Rárá wrong notion ni ànábì gangan sallallahu alaihi wasallam kì í ṣe pé ànábì ni máa ń sígun sí àwọn ọ̀tá. Ànábì ò fi gbà kan gbogbo ogun tánàbì jà pátápátá kì í ṣe pé ànábì ní ń gbógun sí wọn, wọ́n ń gbógun tí ànábì ni. Ẹ wo orúkọ tá a sọ ní ìsìn pé wàá sí àmukùrúbíkà àyà tí mo kà lẹ́ẹ̀kan yẹn àwọn ni wọ́n plot ní gang against wípé àwọn fẹ́ pa àwọn fẹ́ lé àwọn fẹ́ àtàkẹ́. So ànábì wa tún fi ìlú lẹ̀ fún wọn nítorí wípé kí ìtàjẹ̀sílẹ̀ kó má bàa ṣẹlẹ̀ kó má bàa wọ́pọ̀. So fún délé o kì í ṣe wípé Islam yìí ṣe ẹ̀sìn pé ó mú dà lọ́wọ́ ó mú Kùránì ní ọwọ́ ọ̀tún rárá.
because ìtẹ́ fi máa mọ̀ náà ní wípé bá nàbí ṣe kú tó lọ sínú gáàrú south ó kú ẹ̀wọ̀ ọlọ́jọ́ mẹ́ta níbẹ̀ yẹn ó tún kú nígbà tí wọ́n lọ ó lò bí ọ̀sẹ̀ kan lọ́nà kò fẹ́ jà nítorí wípé Islam is religion of peace ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn tó ń pèpè fún àlàáfíà ni ẹ̀sìn tó jẹ́ sí wípé lórí àlàáfíà la mọ́lé ni orúkọ tí Islam gan jẹ́ ni àlàáfíà. So ẹni mùsùlùmí pátá tó bá fẹ́ ṣe jihad tó bá fẹ́ ṣe ìjírá aláàkọ́ ó ní wípé káníyàn wá dá sọmọ ní kejì àkọ́kọ́ nìyẹn àníyàn yẹ gẹ́gẹ́ ní number one ẹlẹ́ẹ̀kejì ni wípé báwo ni a ṣe pọ̀ ní dáadáa torí wípé ìjírá tó kù láyé ní ìsìn báyìí ó ní ìjírá wípé ká ja ẹ̀mí wa lógun fi mọ́ aramallahu anhu ká jẹ́ ẹ̀mí wa lógun kúrò níbi nǹkan tọ́lọ́run bá ṣe léèwọ̀ fún wa ká jẹ́ ẹ̀mí wa lógun kúrò níbi nǹkan tọ́lọ́run ní àgbọ̀dọ̀ débẹ̀ ká wá ṣe kí ni nǹkan tọ́lọ́run ní àgbọ̀dọ̀ máa ṣe ká mú lọ́kọ̀ọ̀kan and then láti impact lórí life ọmọ ènìyàn àwọn ọmọ ìtàbá láyú mi náà àdúkùn akàrí ìbàlẹ̀ àkíkì máa yọ ìbùlẹ̀ náà sí kò sẹ́ni tó nígbàgbọ́ nínú yín títí tẹ́ fi máa yọ ìbùlẹ̀ náà sí nítorí bá lè gbà fúnra rẹ mọ́ sí sọmọ ní kejì nítorí bá lè gbà kán ṣe fún ọ ìwọ náà mọ́ try láti orí tí Islam dúró lé lórí tó wá jẹ́ sí wípé gbogbo wa pátápátá látòkè délẹ̀ wọ́n jẹ́ sí wípé bá a ṣe nífẹ̀ẹ́ ara wa la nífẹ̀ẹ́ ọ̀nà ní kejì náà ní problem nínú ayé bọ́n nítorí wípé à nífẹ̀ẹ́ ara wa ju anybody lọ àfẹ́ bọ́dà wípé ẹnìkan èèyàn ọba kú kó wọn sáà ti wà èèyàn bá mọ́ rí jẹ kó wọn sáà ti rí jẹ èèyàn bá mọ́ lálàáfíà kó wọn sáà ti lálàáfíà. Islam is not built in that way. Islam wọ́n gbé kalẹ̀ wípé a gbọ́dọ̀ mọ ká lọ sí hospital àwọn tó sick ní hospital ká lọ ara ìjírá nìyẹn ká lọ wò wọ́n àwọn tó wà ní prison ká lọ wò wọ́n ká lọ ṣàbẹ̀wò sí wọn àwọn tí bí ń pa tí òró ń jẹjẹ ká fún wọn lóúnjẹ. lọ́nbì ẹ̀wọ̀ bí orílẹ̀-èdè wa ti ń lọ ń sìn á lè pè ní kò sẹ́nìkan tó rí dùnú àbẹ̀ntí máa tan rẹ̀ jẹ nísìn ti pé àwọn agbénipa wọ́n tún wá ń lé ààrẹ káàkiri kí lẹ lè sọ àwọn yẹn ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá rí wọn wọ́n tún lò tó bá ẹ má bínú bẹ́ẹ̀ yẹn bá ti máa ń lò ó even wọ́n máa ka Quran bẹ́ẹ̀ ti máa ń kà wọ́n sì ń pa àwọn aláìní kí ni ṣé jihad làwọn náà ṣe nítorí wọ́n ní láìláì làwọn náà ṣe bẹ́ẹ̀. that one is not jihad ìyẹn kì í ṣe jihad ni anybody ló free láti lè wí sígà yẹn lẹ́nu ṣẹ̀rí sígà láìláì làlá àbí Allahu Akbar anybody ló lè wí and Arabic is a language ẹni ẹ lè jẹ́ kèfèrí ẹ lè má jẹ́ mùsùlùmí kẹ́ máa sọ Arabic lẹ́nu language téèyàn lè study bá a ṣe ń study ìkíní náà ni gbogbo àwọn wọn ṣe mùsùlùmí Islam ò kọ́ wa láti pa ọmọnìkejì Islam ò kọ́ wa láti ní ọmọnìkejì lára ẹ rí wípé wọ́n ní kíní ó ní òkèlè ń wò ẹ̀wò sàlẹ̀ ni amúkùn ẹ̀wù ẹ̀wọ́ olókèlè ń wò ẹ̀wò sàlẹ̀ ni nǹkan ti dojúrú bọ̀ ọjọ́ ti pẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ látòrí aráàlú tó fi dórí ìjọba gangan náà ẹ mọ̀ wípé kèsè àwọn aráàlú náà ti ń pa àwọn aráàlú náà ti ń gbé kó tó di wípé wọ́n á ní tọ̀ ó kú ìjọba yẹn gan náà lọ́wọ́ àkàn báyìí kò yẹ kó jẹ́ wá kó ṣe wá lè mọ̀ I am not surprised personally wípé wọ́n sọ wípé àwọn fẹ́ àtàkì president wo iye numbers àwọn aráàlú tó ti forí kó tó ti lọ ẹ̀mí wọn tó ti ẹ̀mí àwọn èèyàn tó ti bọ́. Number one problem tá a ní wọ́n bẹ̀rẹ̀ látòrí ètò tó fa insecurity ọ̀rọ̀ òṣèlú gangan ń bẹ nínú ẹ̀ àwọn olóṣèlú gangan náà lo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá di terrorist lónìí tipa ọ̀ka àwọn ọmọ nìsín Islam kò fẹ́ níta ń pè ní ọlọ́ni wàhálà tó sì dú filẹ̀ hàdì bàdà ìsìláyà ó ní pé kẹ́ ẹ̀ jìnnà sí corruption kẹ́ ẹ̀ jìnnà sí greediness kẹ́ ẹ̀ jìnnà sí ìmọ̀ yan ọmọ nìkejì jẹ́ owó aráàlú kẹ́nìkan ó kó sápò gbogbo nǹkan tó yẹ kó jẹ́ tọ́ fún gbogbo àwọn aláìní kẹ́nìkan ó kó sápò ibẹ̀ yẹ gbogbo tí corruption ọlọ́wà ní uditun udina tẹ́ bá lẹ́ẹ̀ ṣetán èmi náà ti rẹ́dì tẹ́ bá wá lẹ́ẹ̀ tí ṣetán mi ti ra àyè tín so gbogbo wàhálà yẹ ó ti ń bọ̀ ọjọ́ ti pẹ́ ẹ́ẹ́dì pé in the last 20 years ago kò sí nǹkan tí ń jẹ́ Boko Haram kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ tabari bíi 15 years ago ó ní gbogbo kíní yẹn lọ́wọ́ bẹ̀rẹ̀ sí escalate wípé Boko Haram banditry àti bí Boko Haram ló ti bẹ̀rẹ̀ àti ọ̀kọ́ ní banditry kò tí kọ́kọ́ sí kidnapping wọ́n kọ́ wà bí society ẹ lọ wá wo gbogbo in-laws tí wọ́n ń kó kiri thousands of in-laws lọ́wọ́ láwọn àwọn people yẹn ta ló ń fọ̀ jù báwo náà ṣe ń rówó ibo náà ti ń rówó tán fi ń move báwo ni wọ́n ṣe ń jẹun ibì kan náà ń lúgọ sí báwo ni gọ́ọ̀mẹ̀ntì gangan ó ṣe wá nira láti wá track wọn wípé ókè àmọ̀bí tán ń gbé àmọ̀bí tán wà ẹ̀ẹ́dì wípé. nítorí àníyàn àsìkò Alhaji Afkar mo fẹ́ kẹ́bà ìjírà wo ló yẹ kí ìjọba wa ó ṣe àti aráàlú àtàwọn tí wọ́n ń dà wá láàmú ìgàn
Now ìjìra alákọ̀ọ́kọ́ ìjìra tí a kọ́kọ́ gbọ́dọ̀ ṣe a kọ́kọ́ gbọ́dọ̀ ja ogun ẹ̀mí wa a kọ́kọ́ gbọ́dọ̀ jihadu nafsi a kọ́kọ́ gbọ́dọ̀ ṣe jihadi ẹ̀mí kémi gẹ́gẹ́ kí wọ́n àdìtámì wípé mi ní bá títí ọmọnìkejì jẹ́ kémi gẹ́gẹ́ ní wípé mi ní jẹ̀tọ́ ẹlẹ́tọ̀ mẹ́tọ̀ tèmi nítorí bá jẹ̀tọ́ mi ni màá mú nítorí bá jẹ́ ti ọmọnìkejì máa fún ìyún látọ̀dọ̀ ìjọba gbọ́dọ̀ make provision fún aráàlú fún ìdàgbàsókè owó tó yẹ kí àwọn àtisẹ́ nítorí pé àìsíṣẹ́ ó kọ̀ sí wàhálà tó pọ̀ lórí ọ̀tọ̀ ọrọ̀ ajé ẹ̀rí wípé gbogbo ìlú tí inflation bá ti ń báyìí tí wọn bó ṣe ń rí tí inflation bá ti lè ga ìyún ọ̀wọ́n gbogbo ọjà tí gbogbo nǹkan rọrùn àwọn èèyàn máa protest wọ́n máa pariwo wọ́n máa ké gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ need láti take urgent action tí wàhálà bá ti ń rí bẹ́ẹ̀ yẹ láti gbogbo wọn gbọ́dọ̀ make relief fún àwùjọ nípa ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé economy nípa bí palliative nípa bí àwọn grants nípa lórí àwọn sectors bóyá agricultural sector láti relief àwọn èèyàn nítorí wípé wọ́n ní tẹ́bí bá ti kó nínú ìṣẹ́ ti bùṣe àwọn tẹ́bí bá ń pa wọ́n máa wà aggressive àwọn tẹ́bí bá ń pa wọ́n ní bìkítà láti ṣe anything ẹni tẹ́bí ń pa yóò ní tó bá ti ẹ̀kú kó kúkú kí ní ìwúlò ń gẹ nínú ayé tọ́rọ̀ bá ti ń rí báwọn government must take a caution láti lè wo kí làwọn lè ṣe láti lè take proactive measure wípé láti lè ṣe nǹkan tó yẹ kán ṣe lásìkò fáwọn aráàlú nítorí wípé especially mo tó fẹ́ advice láti tún fún gbogbo ìjọba nímọ̀ràn wípé ìtọ́sẹ̀lẹ̀ nígbà EndSARS kò gbọdọ̀ tó ṣẹlẹ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ yẹ nígbà yẹ àti COVID-19 bẹnu wàhálà tá à ń bá kò di sìn báyìí tí ọ̀tán àwa tó gbọdọ̀ wá wòran kíjọba tó wá dákẹ́ kó tó máa wò débi wípé kírù nǹkan kó tó wá protest ti ń lọ díẹ̀ underground káàkiri ń sìn wọ́n gbọ́dọ̀ tètè stop gbogbo nǹkan yìí gbogbo nǹkan tí ó bá ní mú kí protest kó tó come up ó ní gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ ṣe látara ibi ìbẹ̀yẹ tí ò ní jẹ́ pé àtúnlọ disruption of property débi wípé àwọn èèyàn tó wá lọ mọ́ bà nǹkan jẹ́ àgbọ́dọ̀ títí gọ́ọ̀mẹ̀ntì nìyẹn títà aráàlú ó ní wípé ẹ̀rí sa amúnú wàsá kátàrò wàlá àìsàn ní sá sọ fún wàsá kádàrò no condition is permanent ilé ayé yìí kò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n gọ́ọ̀mẹ̀ntì gẹ́gẹ́ náà ò lè dá sí fúnra lára rẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ò lè gba gbogbo ayé ṣiṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì ò lè gba gbogbo èèyàn ṣiṣẹ́ but àwa gẹ́gẹ́ náà fúnra lára wa a gbọ́dọ̀ wà determine láàrin ara wa káwa gẹ́gẹ́ náà ká má fìyà jẹra wa káwa gẹ́gẹ́ náà kí ni àwa náà lè ṣe torílẹ̀-èdè Nàìjíríà tó fi ní dàgbàsókè kí ni àwa gẹ́gẹ́ náà fẹ́ ṣe fún orílẹ̀-èdè kí ni àwa gẹ́gẹ́ náà fẹ́ ṣe tá a fẹ́ fi ran ìjọba lọ́wọ́ tí ò ní jẹ́ sí wípé ojoojúmọ́ la máa retí tí ìjọba fẹ́ ṣe fún wa nítorí pé tí Amẹ́ríkà tó máa Amẹ́ríkà bá jí yóò ní God bless America instead of doing that ìtawà ọmọ Nàìjíríà tá a mọ̀ sí ní pé ní trust ní country yóò á mọ̀ sí pé fún ẹni á sì pé fáwọn olórí àdúrà la ní láti fi máa ràn wọ́n lọ́wọ́. láàrin ìṣẹ́jú kan tó kù kí ni advice yìí fáwọn tí wọ́n ń dà láàmú yìí náà. ok àwọn tí wọ́n ń dà wá láàmú. ìjìyà wo làwọn ní. tẹ rí àfikọ́lọ́ ọba àrọ́wà tá a fẹ́ pè fún wọn ni wípé nítorí wípé number one ẹ̀mí tí à ń tà ń dà láàmú gbé sí inú làwa náà gbé inú tàbá ní kò sí ẹni tí wọ́n yóò wò wípé kí wọ́n fi ìnira kan ẹni tó gbé ìbọn ní ìṣẹ̀tọ́ lọ yìí mọ̀ yẹn òun gẹ́gẹ́gẹ́ náà fẹ́ kú o òun gẹ́gẹ́gẹ́ fúnra lára rẹ̀ so náà lè gbà wípé kán gbẹ̀mí òun náà. láyé mi nà àdókùn. àtàyò ìbàlà àhíhì mọ ìbòlè náà sí i ẹ jẹ́ kí a fi sùúrù ṣe ilé ayé yìí wà àdìhá wà àbùká ọlọ́ọ̀ni máa ń pààyàn lẹ́kún ní sì máa ń pààyàn lẹ́rìn nítorí pé tí ìnira bá dé ká gbà fọ́lọ́run ìgbà díẹ̀ náà ni yóò lò tí ìrọ̀rùn bá dé ká mọ̀ wípé ìrọ̀rùn náà kò ní máa lọ gbẹgbére gbogbo ẹ̀ lọ lásìkò kí a wá ní sùúrù a ní ìdí sùúrù tó pọ̀ láti sọ́pọ́ọ̀tì ìjọba láti lè ṣe kíni láti lè ṣe àwọn nǹkan tó tọ́ fún aráàlú. Jazakumullah, I want to appreciate Alhaji Raji Qasim Afkas for being part of the show today. That is Youth in Islam. May Allah bless you and bless those who come with you. May Allah, we cannot mention all their names, but Allah knows you. Allah will bless you and make you make us be able to witness many more Ijra in our life. Don't forget that you have heard the message. It is now up to you to make use of the message that you have heard. May Allah make us be able to meet next week. Ma salam wa ila laqa.